ọjọ́ tá a bá wa gbòlégbò rọ àtìlẹ̀ jáwé. Hold it. Ká bẹ́ẹ̀ sọ ni. Act. Àtìlẹ̀ jáwé. Òní ni kò ní dọ̀la. Ní kíni? Ìsáwùrú rẹ ti bó lójú, ó sì ti fẹnu kan yọ. Òní ló lọ bá wọn. Wọ́n jẹ́. Èmi náà. Káwọn kọ́ tó máa ranjú bí ètí ọ̀sángi lórí tọ́kẹ́kẹ́ kí bí ọ̀fin mi pè. Àbí ìwọ iná kọ́. Èmi rè. Adífálà. O ti dẹni ẹbọra. Gbàgbé ń pa yín. Wọ́mi. Alórin. Alórin. Ajá ìsìn ni ọ́ lóhùn gbígbó. Àgbò ìsìn ni ọ́ lọ́rùn kíkàn. Bọ́ bá fún gángan mi fùkúfù, yóò fọ ìfọ̀kúfọ̀. Ní wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni. Mélòó ni ọ́? O tó nǹkan. O ju èèrà lọ lójú mi. Má jẹ́ ń dé mi rẹ̀ légbodò. Wọ́n pa wọn fún ọ bí aṣọ. Má jẹ́ ń dé mi rẹ̀ légbodò. Nígbà náà wú fún mi légbò. Ṣé wọ? Wú fún mi légbò. Kése ní rẹ̀yìn ayé o. Igi ìgbàlẹ̀ ní rẹ̀yìn àtọ́kù. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò. Arokara kúrú kẹrẹ. Erin balẹ̀. Erin mo fẹ́. Ẹ̀yin lájẹjọ ènìyàn mọ́ bí. Ẹ̀yin lájẹjọ ènìyàn mọ́ bí. Ẹ̀yin gbígbẹ́ lè mí. Sàmì. Ṣé ni wọ? Lóòótọ́ lọmọ kékeré fi yanrìn mọ́lé alákànní kọ́lé tiẹ̀ láì fi tomi ṣe àfẹ̀bòjò ní wálé tiẹ̀ ní wòndòrò. Ilé àfẹ̀bòjò gbalẹ̀ ó gbà tábìlì ní ògbọ́dọ̀ jọba ẹkú ní kọ́tì àṣàkúrú. Jùmílẹ̀ àgbéjúlẹ̀ là ń pín ẹlẹ́gẹ́. Ṣé ni wọ iná? Àwọn kú máa dágbà. Ní wọ́rọ́ ní ìjọkùn. Ìyàwó rọ̀nkú. Bàbá wọ́rọ̀ nkú lọ́jọ́ tí wọ́n náà yà kú lọ́jà ìdìgbò. Erémọdé padà ìwọ iná. Arúkọ̀rọ̀ gẹ̀dẹ̀ ló pa kájà aṣọ rẹ́súrẹ́sú olóhùn òròjọ́ yà ẹ̀. Àròlé ògún ni mí onídàá rárá. Èjì ògún ni mí onídàá mùjẹ̀mùjẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo ti já oyé yín. Pípẹ́tẹ́ ìbàjẹ́ ń jolú ọdẹ. Wàá lè mú la máa rap sí. Tó bá ti di pé bá ti sọ, mo ti jẹ́ pé tẹ́ ẹ̀ bá ti jẹ́ ń jolú ọdẹ nínú ìlú yìí. Jẹ́ kí n sọ MB tiẹ̀. Mo ti jẹ́ oyé yín pé tẹ́ ẹ̀ bá ti jẹ́ ń jolú ọdẹ nínú ìlú yìí. Adìrẹ yín ti bà lókùn, ara ò ní rokùn, bẹ́ẹ̀ sì ni ò ní rajẹ. So say it through this. I'm saying true. So rolling. Ṣé máa ń bọ̀ ẹ̀dá ńlọ dàbí máa ti sábẹ́ padà lọ́wọ́? No, máa mú lọ, yẹ mú lọ. So rolling. Tẹ́ ẹ̀ bá jẹ́ ń jolú ọdẹ. See rolling. Action. Mo wí fún yín. Mo ní tẹ́ ìbàjẹ́ ń joyè olóòdẹ. Pírapíra là á jẹ̀kọ́. Àdàdo là á jọlẹ̀. Ipa gbogbo yín tán lù yìí. Èmi mo wí bẹ́ẹ̀. Jẹ́ ní gbèdégbèjọ. Adífálà tọ̀ lónìí mo fẹ́ pè ọ́ tí mo bá sì ti pè ọ́ mo fẹ́ kó o jẹ́ mi nítorí tá a bá pòkún pópó alàyè a máa dáni lóhùn. Adífálà o mo pè ọ́ lẹ́ẹ̀kínní o ẹlẹ́ẹ̀kejì rẹ rèé tí mo bá pè ọ́ gbọ́dọ̀ dá mi lóhùn. Adífálà o ẹlẹ́ẹ̀kẹta rèé o ẹ̀ta ń táwó ẹ̀ta ń tọ̀gbẹ̀rì èjì ń tọ̀gbẹ̀rì ẹ̀ta ń táwó ẹ farabalẹ̀ ẹ bá bẹ̀rẹ̀ láti ẹ̀ta ń táwó èjì ń tọ̀gbẹ̀rì ẹ pẹ̀lẹ́ kẹta cut and continue action. ẹ̀ta ń táwó èjì ń tọ̀gbẹ̀rì Adífálà o freeze ó yá lọ wọlé sí tó fẹ́ wọlé sí. Súnsì ọwọ́ tó ọwọ́ sí ẹ̀rí ẹ̀ sísẹ́ ọwọ́ sí ẹ̀rí ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ yín sí igi ajáde. Bó ṣe dé yẹn òun á mú kí ẹ jáde. Tó bá ti. Ó yá ó ti wà ọ̀rọ̀. Báàbọ̀ òkú. Ó wá ṣèṣe padà wọlé. Ẹsẹ̀ pé lẹ́ẹ̀kẹta. Tó bá ti pé free. Ẹ bá sọ̀rọ̀ kẹ́gbẹ̀rì dúró sáyé ẹ̀. Ẹ jẹ́ sọ pé tó máa ṣẹlẹ̀ sí ń bọ̀. Bó ṣe di wípé ó ti wọlé lẹ́ẹ̀kẹta yẹn. Tó ti wọlé yẹn. Ẹ̀yin lẹ máa sọ fún pé ó yá mọ́pàá náà lè lọ. Òun á wá mú. Ó tún fara sí náà. Gbogbo náà la mọ̀ wípé kí bàbá Olúọdẹ tó gbéṣẹ̀. Wọ́n ti ní bí wọ́n bá yan Olúọdẹ nínú ìlú wa yìí. Wọ́n ní Ifá ni kán mú tọ̀ ọ́. Ebi bí Ifá bá sì tó bá fi Ifá tọ̀ sorry I'm people of again. Ebi bọ́ bá sì dàfá tó bá jẹ́ Ọdẹ́dèjì ló mú. Kò sí ṣòro ń bẹ lójú Olúọdẹ. Ó bá sì jẹ́ baálé yín náà ló mú èyí tí ń ṣe bàbá wa. Yín kò ní ṣòro nù àwọn náà sì máa ṣe Olúọdẹ lọ. Kò wá yẹ kó délé tó jẹ́ pé yóò máa di ká máa gbàgbé igbá ọtí ìyá wa. Lẹ́nu rẹ̀ tí gbogbo ìlú mọdẹ wọ́n bá jókòó
tí gbogbo ìgànmọdé tó rán sí ìtì ẹ náà tí gbogbo ìgànmọdé. tí gbogbo ìgànmọdé wọn bá jókòó tó ọkọ mi bá jókòó ọkọ rẹ yóò máa pàṣẹ lé a lórí àbí ìyá ohun tó ń sọ kán ni òun. rárá o ìwì báwọn ohun tí mo wí ni pé ifá ni wọ́n ní kàn fi tọ̀ bó bá sì lè fi fá tọ̀ tó bá jẹ́ Ọdẹ́dèjì ní fámú yóò máa tukọ̀ gẹ́gẹ́ bí olúlu ọdẹ lẹ́nu rẹ̀ Ọdẹ́dèjì àtúkọ̀ lémi àtọkọ mi àti gbogbo aráàlú lórí ọ sì jókòó síbi ọ sì máa wò. ìyá wa orí lóye. orí lóye àbí kọ́ ti wí orí lóye ń jẹ́ kó mọ̀ wípé orí lóye tó sàn tó o bá jáwọ́ nínú rẹ̀ yóò kó yà jẹ ọ́ jẹ́ ń sọ fún ọ tó o bá jáwọ́ nínú rẹ̀ orí lóye tó wíhun ìwọ àtọkọ rẹ. tó o bá jáwọ́ nínú rẹ̀ ń jẹ́ mọ̀ pé kékeré kọ́ bàbá fi jọmọ lọ action. tó o bá jáwọ́ nínú rẹ̀ ń jẹ́ mọ̀ wípé kékeré kọ́ ni bàbá fi jábẹ́ lọ. kékeré kọ́ ni bàbá fi ju ọmọ lọ kékeré kọ́ ni bàbá fi ju ọmọ lọ action. tó o bá jáwọ́ nínú rẹ̀ ń jẹ́ mọ̀ wípé kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ sọ ti gbọ́ orí lóye. ìyá wa kò yẹ kóró yòó tó báyìí ṣé èmi ṣàkọládé fọlá àti òde fa abẹ́rẹ́ sí wàá pè mí báyìí ni. ìyá wa dépẹ́ ẹ̀lẹ́ ìyá wa gbogbo ilé ńkọ́ sàlàáfíà bàbá wa ńkọ́ mo fẹ́ rèé sáré dínú mi pẹ̀lú nísàlẹ̀ ń bẹ̀ ni ẹ̀lẹ́ ẹ bá ń kílé o ẹ̀lẹ́ ìyá wa. Adépẹ̀ta ó ti lọ́rọ̀ kan tí n ti ń rò tipẹ́ tí n fẹ́ bá ọ sọ lórí ọ̀rọ̀ baálé rẹ̀ àti baálé rẹ̀. ẹ má jẹ́ ká wá bí wàá ṣùtù mọ́ o. baálé. ó balance rẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ sọ kọ́tà continue. lórí ọ̀rọ̀ baálé rẹ̀ àti baálé rẹ̀ ó sì mọ̀ wípé iná kan ń jó láàrin ọ̀run lẹ́nu ọjọ́ mẹ́ta lórí àjòyè Olúọdẹ àjòyè Olúọdẹ ẹ sì mọ̀ pé ẹni tó bá tọ́ tó tọ́ fún láti gbádé fún là ń gbé fún. bẹ́ẹ̀ ni yorùbá wíwọ àwọn. ọmọ wípé ọkọ mi ó ṣàgbà ọkọ rẹ̀ ọmọ ohun tí ń wí fún ọ ni pé bá ọkọ rẹ̀ sọ̀rọ̀ bá ọkọ rẹ̀ sọ̀rọ̀ kó jọ̀wọ́ oyè náà fún ọkọ mi bọ́ọ̀ ti mọ̀ wípé ọkọ mi ló tọ́ sí òun ló yẹ láti jẹ Olúọdẹ mo sì mọ̀ wípé ọgbọ ọgbà. ẹsẹ̀ ìyá wa ṣé ẹ rí ẹ̀kọ́ ti fojú bí mo hàn ọ̀rọ̀ yìí ò ní wàhálà àánú kódà kò yẹ kó tèrè tá a máa gbàgbé ẹni gbàgbà ọtí torí pé wọn lọ́rọ̀ tó bá ti sojú ìlú wọn lélẹyìn òtún farasin mọ́ bíbí kí bàbá Olúọdẹ gangan fúnra wọn kí wọn tó gbéṣẹ̀ ni wọn ti sọ wípé ó bá tásìkò tí wọn bá yan Olúọdẹ o wọn ní Ifá nìkan yìí tán. sorry. òun náà ni interference continue tó bá tó kí bàbá Olúọdẹ tó lọ action. bíbí bàbá Olúọdẹ fúnra wọn kí wọn tó jásẹ̀ wọ́n ti wí tẹ́lẹ̀ pé bó bá tásìkò tí wọ́n yan Olúọdẹ Ifá ni kọ́ mọ̀ tọ̀ ebélé yìí kò yẹ kó di eléyìí tó jẹ́ pé àwa máa gbà bí ẹni gbàgbọ́ ọtí. sorry. wáyé ẹni wọn mọ̀ ń tẹ̀lé. sùúrù ni wàá máa ṣàṣeyọrí eléyìí àwọn eléyìí ń ṣeré tí wọn. ẹ ṣe ṣe o. cut àbí jẹ́ cut. cut.